Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú dédé wòyí níbikíbi tí ẹ wà tí ẹ ti ń gbọ́ mi, ẹ̀yin olólùfẹ́ ètò Yorùbá Autonomy Digest. Mo ti tún gbede, ẹ káàbọ̀ sórí ìkànnì yìí, ẹ̀yin olólùfẹ́. Ohun tí mo fẹ́ bá wa sọ̀rọ̀ lé lórí, ó dálé ibi tí mo ti sọ fún yín wípé mò ń bọ̀ ná ní ètò wa, èyí tí mo bá wa sọ̀rọ̀ kẹ́yìn lé lórí wípé ní inú igbó ilẹ̀ Yorùbá, orílẹ̀ tó lédè, tó ní àṣà, tó sì ní ìṣe, àwọn àlejò àti àjèjì kan wà ní àwọn inú igbó wa tó sì jẹ́ wípé òwò káràkátà nígbà tí wọ́n bá gbé ènìyàn wọ inú igbó tí wọ́n jí gbé, nígbà tán bá ti wọ inú igbó tán, ohun tí àwọn Fúlàní ń ṣe níbẹ̀ ni wípé àwọn ẹni tí wọ́n jí gbé tí wọ́n sì jẹ́ àwa ọmọ Yorùbá tí wọ́n jí gbé, ohun tí wọ́n ń fi wọ́n ṣe nínú igbó ni ìfìyàjẹni, ìyẹn ení, ìtànìyàn, kán máa ta ènìyàn bí ìgbà tí ayé àtijọ́, òwò ẹrú. Wọ́n ń ṣe káràkátà, wọ́n ń fi wá ṣe káràkátà bí ìgbà òwò ẹrú ayé àtijọ́ ní inú igbó wa. Nígbà tí ọwọ́ bá sì tẹ̀ wọ́n, tí ọwọ́ pálábá wọn bá ségi, ó tún wá jẹ́ ohun tó dunni wípé àwọn ìjọba tí a ní, àwọn olóṣèlú, wọ́n tún pàdé àpò pọ̀ láti sọ wípé wọ́n ń dáríjì wọ́n, wọ́n ń foríjì wọ́n, wọ́n tún wá ń gbà wọ́n sínú iṣẹ́ ológun wa. Èyí burú jáì, ó yẹ kó dáwọ́ dúró kíákíá. Ó yẹ kí àwa ọmọ orílẹ̀-èdè Yorùbá ká fi ẹ̀rúnú hàn fún ìjọba ìbílẹ̀, fún ìjọba ìpínlẹ̀, fún ìjọba àpapọ̀ wípé irú ẹ̀ gbọ́dọ̀ dáwọ́ dúró. Kò sí à ń foríjì ajínigbé pamọ́, ajínigbé pamọ́ gbowó, ajínigbé pamọ́ gbowó tán tún pani. Kò sí ìrònúpìwàdà tí a lè sọ wípé àwọn yẹn ṣe níwọ̀n ìgbà tó jẹ́ wípé òfin ìyà tó jẹ wọ́n ó wà nínú ìwé, ṣùgbọ́n a tẹ̀lé nítorí pé àwọn olóṣèlú wọ́n ti òṣèlú bọ gbogbo nǹkan. Kò sì yẹ kó rí bẹ́ẹ̀. Àwa tá a sì lè gbóhùn sókè ká fi ẹnu wa kọ méje fún àwọn olóṣèlú lórí irú ìwà ìbàjẹ́ yìí, àwa gan alẹ́bi nínú ẹ̀. Ìwọ tó jẹ́ aṣòfin, tó ti ṣòfin, tófin ti wà nílẹ̀, tí wọ́n sì ti fọwọ́ sí àbá tó dòfin yẹn, tẹ́ṣẹ̀ wá tún sọ pé àwọn kan ti ṣe kíni, wọ́n ronúpìwàdà ẹ̀ṣẹ̀ wọn. Ẹ jọ̀ọ́, báwo lẹ ṣe mọ̀ wípé kò ní tún ṣe ẹ̀ṣẹ̀ yẹn mọ́? Nítorí Yorùbá máa ń sọ wípé ẹni bá jalè lẹ́ẹ̀kan tó bá jogún ọdún, tó bá wọ àlàárì, aṣọ olè ló sì dàbora. Ó yá, ẹ gbọ́ mi yé. Ẹ jẹ́ ká yé máa fi òkú ọwọ́ mú ọ̀rọ̀ àwọn ọ̀daràn ní orí ilẹ̀ tí ò lédè tí a mọ̀ sí Nàìjíríà. Ẹ jẹ́ kí ìwà ìbàjẹ́ jẹ́ kó dópin. Káwa fọwọ́ sí wípé àfẹ́ ànígbà láyè. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ aṣòfin ìjọba ìbílẹ̀, ẹ̀yin gan ló yẹ kẹ́ ẹ parapọ̀, kẹ́ ẹ fi ẹ̀rúnú hàn, kẹ́ ẹ ṣe ìwọ́de. Ká mọ̀ wípé members of Ondo State House of Assembly, they go out demonstrating to the National Assembly that they will not tolerate a reversion of their law, of state law. Ó yẹ kí Ogun State, kí àwọn náà kí wọ́n ṣe bẹ́ẹ̀ yẹn hùwà. Ó yẹ kí Kwara State kí wọ́n fẹ̀rúnú hàn, House of Assembly. Ó yẹ kí Kogi State House of Assembly kán fẹ̀rúnú hàn, kán parapọ̀. Ọjọ́ kan yẹ kí àwọn amòfin ìpínlẹ̀ kán yà sọ́tọ̀ ní gbogbo ìpínlẹ̀ tó jẹ́ ti Yorùbá fún ọjọ́ ìfẹ̀rúnúhàn
lórí àwọn nǹkan tí ò bójúmu tí ìjọba àpapọ̀ ń ṣe tí inú sì dùn sí. Ó yẹ kí wọ́n ní ọjọ́ kan bẹ́ẹ̀ yẹn tí wọ́n máa fi fẹ̀rúnú hàn. Bóyá Àbújá náà ti máa ṣe ni o, bóyá ká ṣe é ní ìpínlẹ̀ Ondo lọ́dún yìí, lẹ́yìn tó bá di ọdún tó ń bọ̀ ká lọ sí ìpínlẹ̀ Ògùn, tó bá tún di ọdún tó tẹ̀lé ká lọ sí ìpínlẹ̀ Kwara, tó bá tún di ọdún tó tẹ̀lé ká lọ sí ìpínlẹ̀ Kogi, tó bá di ọdún tó tẹ̀lé ká lọ sí ìpínlẹ̀ mìíràn. Ká máa ṣe bẹ́ẹ̀ yẹn fi ẹ̀rúnú hàn. State House of Assembly, ilé iṣẹ́ ìjọba aṣòfin ti ìpínlẹ̀ yẹ